àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. Mo kí gbogbo mùjúmùwà, mo kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá káàkiri àgbáyé. Mo kí àgbà, mo kí ọmọdé, mo kí àwọn ìyá wa, mo kómidán, mo kí adélébọ̀. Àwa tún rèé o látòrí òrùlé tẹlifíṣọ̀n. Àwa là ń gbàṣà, èdè àti ohun tó dára nílẹ̀ Yorùbá lárugẹ. Wálé ọmọ Adégbuyì lórúkọ tèmi. Lórí òrùlé tẹlifíṣọ̀n, èdè mi lèdè mi, àṣà mi ṣáà làṣà mi. Àwọn àgbà bọ̀ wọ́n lọ́mọ tó sọ lẹ́nu ó sàpò ìyàkọ́. Àṣà Yorùbá kò ní tọwọ́ mi bàjẹ́. A ajá, B bàtà, D dòjé, ejò, ẹyẹ, F fìlà, G gèlè, B gbàgùdá, I Haúsá, I igi, J jagunjagun, K kìnìún, L labalábá, M màálù, N nàngúdù, O gòǹgò, Ọ gẹ̀ẹ́, P pẹ́pẹ́yẹ, R ràkúnmí, S sálúbàtà, Ṣ ṣágo, T tàfàtàfà, U kùkù, W wàhálà, Y yànmùyánmú. Bá a ṣe ń kà ní èdè wa láyé àtijọ́ nìyẹn nígbà tá a wà ní iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Ó dàbọ̀.